ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ọwọ́ lẹ́dọ̀ ni mí o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má gbàgbé ohun táwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe làgbà gbogbo ayé ló ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà. Tó bá sọ pé oníṣẹ̀ṣe, àwọn ibìkan la máa ń fojú sí wípé bóyá àwọn tó ń ṣe ẹ̀sìn àbí ìgbàgbọ́ Yorùbá ló níṣẹ̀ṣe. Èmi Làdìmúlà Ọlátúnjí Bísíolú, mo fẹ́ sọ fún gbogbo wa, gbogbo ayé wípé gbogbo ẹni tó bá ní ìbẹ̀rẹ̀ níbi tí wọ́n ti ṣẹ̀, gbogbo wa pátápátá ló níṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà, àṣà àti ìṣe òun náà pè níṣẹ̀ṣe. Bàbá wa sọ pé ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá kí là ń pè níṣẹ̀ṣe? Elédùmarè níṣẹ̀ṣe, torí òun ló ṣẹ̀ wá, òun ló dá gbogbo nǹkan tó ń bẹ pátápátá. Gbogbo ẹ̀dá tó bá ti wá ń ṣe Elédùmarè nípa ọ̀nà kan àbí kejì, gbogbo wa pátápátá ló níṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe Yorùbá, à ń ṣe Elédùmarè, à ń ṣe àwọn ọ̀rúnmọlẹ̀, à ń ṣe àwọn òrìṣà. Ìṣẹ̀ṣe tiwa nìyẹn. Àmọ́ bàbá wa tú ìṣẹ̀ṣe délẹ̀, tá a tú délẹ̀ pátápátá, ẹ̀ rí i pé gbogbo nǹkan tí à ń ṣe, èyí tá a bá, gbogbo ẹ̀ pátápátá àpapọ̀ ẹ̀ ni wọ́n pè ìṣẹ̀ṣe. Elédùmarè níṣẹ̀ṣe o. Orí ẹni níṣẹ̀ṣe, torí àkúnlẹ̀yàn làdáyébá. Ohun tá a ti yàn òun la dáyé, ohun tá a ṣe òun náà pè níṣẹ̀ṣe. Orí ẹni níṣẹ̀ṣe, àwọn òbí ẹni níṣẹ̀ṣe, àwọn ló ṣẹ̀ wá, àwọn ló bí wa. Nígbà tá a lajú, àwọn òbí wa la mọ̀, àwọn níṣẹ̀ṣe wa. Òbí ẹni níṣẹ̀ṣe, gbogbo àyè tí ẹ̀dá bá wà láyé kó tọ́jú ìṣẹ̀ṣe ẹ̀, kó tọ́jú àwọn òbí ẹ̀. Kò sí ohun tá a ṣe fún òbí ẹni tó pọ̀ jù. Òbí ẹni níṣẹ̀ṣe. Àwọn ọmọ ẹni níṣẹ̀ṣe, bá a bá jayéjayé tá a lògbàlògbà, gbogbo wa là ń papòdà. Eérú ló ń bojú iná. Ọmọ ẹni níṣẹ̀ṣe. Ọmọ òun làdìlé. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, nítorí pé àwọn ẹ̀yìn wa. Nígbà tá a bá ti kú, ọmọ ẹni ní délédé ni. Àwọn ọmọ wa níṣẹ̀ṣe. Aya ẹni àbọ́kọ ẹni níṣẹ̀ṣe. Ọwọ́ méjèèjì báyìí ló yẹ ká máa fi gbẹ́bọ fọ́kọ wa o. Ọwọ́ méjèèjì báyìí ló yẹ ká máa fi gbé ẹbọ fún àwọn aya wa. Ọkùnrin tí ò tíì kú, ìyàwó ẹni ò tíì pa o. Àwọn lálásùnmọ́ ẹni, àwọn ni àjọ ń ṣe ìṣẹ̀mí níbi eré ìbáṣepọ̀. Àwọn aya ẹni, ọkọ ẹni, àwọn níṣẹ̀ṣe ẹni, àwọn la rí ni tán tí ò rí ni kù. Ọkọ ẹni, aya ẹni, níṣẹ̀ṣe ẹni, ẹ jẹ́ ká dì wọ́n mú. Ìlú ẹni níṣẹ̀ṣe. Àjò kì í gbé ní bí ìlú ẹni. Bí èèyàn bá lọ oko tó lodò, a máa gbàdúrà kókó èrè oko wálé. Ìlú ẹni níṣẹ̀ṣe ẹni. Ìlú tá a bá ti ṣẹ̀, ẹ jẹ́ á tọ́jú ìlú ẹni, ká pawọ́pọ̀ fún ìdàgbàsókè ìlú ẹni. Ìlú ẹni ara àwọn ìṣẹ̀ṣe ẹni ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n àpapọ̀ ẹ̀ náà ń pè níṣẹ̀ṣe. Bí èèyàn bá ti níṣẹ̀ṣe, kó di ìṣẹ̀ṣe mú, nítorí ohun tí wọ́n bá lọ́wọ́ àwọn tó ṣẹ̀ làwọn ọmọ ẹ̀ máa bá lọ́wọ́ ọ̀wọ́ náà, tí àṣà ò gbọ́dọ̀ parun, ṣíṣẹ̀ṣe ò gbọ́dọ̀ tẹ̀tì. Gbogbo àwọn nǹkan tí mo kà hàn yẹn, òun níṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ bá wò lọ, bẹ́ẹ̀ bá wò bọ̀, ẹ rí i pé gbogbo wa pátápátá ló níṣẹ̀ṣe. Àwọn àràbù wọ́n níṣẹ̀ṣe tiwọn. Àwọn Júù wọ́n níṣẹ̀ṣe tiwọn. Àwọn ìtàn ìṣẹ̀ṣe wọn ló padà wá dẹ̀sìn, ẹ̀sìn tí wọ́n rabò wá lọ́rùn tá a wá ń gbẹ́jọ́. Àwọn ìṣẹ̀ṣe wa, ẹ jẹ́ ká dì wọ́n mú. Àràbà Ọlátúnjí Bísíolú ló sọ pé gbogbo wa pátápátá la níṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.